ma fi le ki gbogbo eyan ara le kabo sori akotun eto wa eto yin oro sunukun lori Kilarigbo live tv pele mi omo yin ololufe yin AY Bello the star boy presenter gege be ti se mo wi pe ise wa ni lati ma mu wa fun yin awon oko ojokan ro eleyi ti o ba jade eleyi to suyo ni awon iwe iroyin ni orilede Nigeria yala lori ero ayelujara ni abi lori awon iwe iyun paper ni orilede Nigeria awon agba soro won ni wi pe adebise mase won ni agba ole ohun na ni ro enibe amo lasiko ta wa yi awo isole ohun na la wa ti se kini lati se fidi kale sibi lati bale bage lati ma mu wa fun yin awon okan ojokan ro leyi ta ma pe kelu ta si ma soro npa lasiko ta wa yi alejo mi won ti wa ninu kulu pelu mi gege be ti se mo wi pe awon ogbon tarigi ohun na ni mo ma ngbe wa awon ti o je pe ogbona gbongbo ni won ti won le da to lenu igbin eni to wa je alejo mi lasiko ta wa yi lori oro sunukun ni ori Kilarigbo live tv lojo teni eni te mo bi eni mo na ni won e ti ma gbo baba nbi agbejoro ni won leni ti o si je wi pe ta ba nsoro nipa ibi ti nkan de duro ni fun awon odo papa julo ni ti ifehunu amile tititi hashtag EndSars leyi to waye ni orilede Nigeria ekankuku ni won leyi ti won si duro gbagbagba seyin awon odo ohun na baba yi ohun na lajo ma soro ta si jo ma pe kelu awon okan ojo koro eleyi ti o suyo ni orilede Nigeria lojo teni ta wa ni mo nsoro npa nkin to daruko won awon funa won kokote ko kin na e ba mi ke wa rale dali ara le ara oku ara ona ero ona eko ojumo eka asan to san ba ti lu eka asan ni ayewa kale ami baba e ba mi opolopo moruko yin emi fe daruko e sugbon mo wi pe keyin fura yin daruko yin tori mo ti sayin tele awon ti won si mo yin ko le mo pe ehe eyin gogan ni oruko mi Adesina Ademola Ogunlana te ba gbo barista lawyer I'm not looking. Ni o mo beru ijoba even ta npe ni ijoba yen asisoro ni ma salaye ni tabi je pe asisoro ti a ba se eto ta npe ni akoso ilu ta npe ni democracy a le ni ta npe ni ijoba a le to pe a nso oro awon oniloba loba de tawon ibo ta ma npe ni monarchy a le ni ijoba eto ilu sise kan o ni monarchy iyan la le pe ni ijoba sugbon tawon oni democracy pe ori ojori yen ta le ni ni eto ilu idari ilu oselu ko gbodo je ijoba bi won tin soro oba jije lati ma soro oloyi lati ma soro eru la ma soro omo sugbon ni ti democracy omo gbogbo wa ori ojori awon to si se akose ilu gan nipa ti eto ti democracy ta n so yen iranse wa ni won je o ye ya wa bere bayi eyin ara le mo lero wipe eyin na ti fikale si lati bere pelu wa pelu bi nkan ti se ri lasiko ta wa yi pelu bo si je wipe a ti setan lati bere si ni pekelu awon okan ojokan oro ewo gan la wa ma fi side oro lojo toni ohun na ni oro eleyi to ni se pelu ti hashtag EndSars tori lenu lolo yi ohun na ni ijoba ti ipinle Eko ati ijoba apapo leyi ti won si pase fun awon ipinle wipe ki won se igbimo lati igbimo tekoto lati wadi awon isele eleyi to sele atawon iwa ibaje eleyi to suyo nigba ti iwode ti hashtag EndSars amo ni ipinle Eko leyi to si je gbajugbaja ninu gbogbo awon ifehunuwon ti hashtag EndSars leyi to waye ni orilede Nigeria abo iwadi ohun na lo ti jade lasiko ta wa eleyi ti awon ti won je igbimo ohun ti won si gbe abo iwadi lo ba awon ijoba eyin gomina ipinle Eko leyi ti won si ti tewo gba amo ababo iwadi yi eleyi ti won gbe kale yi o ti wa mu howu howu leyi to si ti nfa howu howu lasiko ta wa yi tori awon nkan mi atawon nkan mi atawon nkan mi eleyi to ti bere si ni suyo lori abo iwadi yi baba igbimo ti gbe abo iwadi lo ba gomina lasiko ta wa yi awon to je agbejoro fun ijoba koda
o fe da bi pe ohun rere ekun ti won fe po ju awon ti won fara kasa iwa ibaje ati ipani nipa aya nigba ti #EndSars pelu bi nkan ti se ri lasiko ta wa yi pelu bi ati se ngbo lotun lo si bi pe igbimo ti ele ti joba gbe kale wi pe o ye se iwadi lori gbogbo ohun to sele egbo awon ejo yi egbo gbogbo e won ti bere si ni soro leyi ton si ntabuku iwadi abo iwadi wi pe iro ni koda lasiko ta wa yi en to je minister fun oro iroyin ati asa ni orilede Nigeria Alhaji Lai Mohammed abawon bo te pe won ti reti baba lati soro lati bi ojo bi melo kan seyin ti won ti gbe abo iwadi kale won ni baba ti wa pada soro bayi baba si nso wi pe fake news o na ni abo iwadi o na lo bade o ni oro ti baba yi so nibi ta bade yi kini ona abayo nibo ni oro de duro lasiko ta wa pelu report eleyi ti won gbe kale e seun se ri ara lo nta won ara lo nta won I need to ju lo si se won gbogbo awon to n benu ate lu iwadi to jade ki iwadi to jade awon na na so pe won do de ki iwadi jade won duro ki iwadi jade ki esi jade ngba ti esi wa jade ni isin e wa ri wi pe nse ni won ru bi oko to won ru bi osa ara lo nta won se si mo wi pe oto oro ku ni ka ma sohun ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ara wọn ò gba òótọ́ nígbà tí wọ́n ń pè wọ́n níjọba èmi ò fẹ́ pè wọ́n níjọba torí kò sẹ́ni tó ń ṣe ẹrú àwọn tó ń ṣàkóso òlú tó ń ṣe ètò òlú ti ìpínlẹ̀ èkó nínú ọgbọ́n wọn wọ́n gbé ìgbìmọ̀ sílẹ̀ pé kí wọ́n ṣe ìwádìí kí wọ́n tó gbé ìgbìmọ̀ sílẹ̀ ìlú ti pín sí méjì lórí tó ṣẹlẹ̀ ní Lekki ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan sọ wípé òjé marina ni pambolambola ni kò ṣẹlẹ̀ wọ́n kàn fẹ́ fi pé kí wọ́n sọ pé wọ́n pààyàn èèyàn kàn fẹ́ fi ba ìjọba lórúkọ jẹ́ ni bóyá àwọn ẹgbẹ́ òṣèlú alátakò míì o ni wọ́n wà lẹ́yìn ọ̀rọ̀ yẹn kí wọ́n ò pààyàn kò yẹn òkú nǹkan kò ṣẹlẹ̀ wọ́n kàn dàbí dán ni bóyá tí a bá ń wo fíìmù orí ìtàgé ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n sọ pé kíní ìṣẹ̀lẹ̀ àwọn èèyàn lọ síbẹ̀ gbogbo tá a dẹ̀ ń gbọ́dẹ̀ rí pé àwọn pẹ̀lú móhùnmáwòrán ayé ìsìn àwọn social media tó bó ṣe ń ṣẹlẹ̀ náà ń gbé sí orí afẹ́fẹ́ dé òkè òkun tó wáyé rẹ̀ ń pariwo nígbà tó wá rí tójú ẹdí ran tó bẹ́ẹ̀ dá ìjọba wa ni dà yorùbá ló ń sọ pé wọ́n ní tó bá rú ni lójú ẹbí ilẹ̀ léèrè wò ìjọba ò ní ilẹ̀ tó fẹ́ bi léèrè yóò gbé àwọn ọ̀jọ̀gbọ́n kan kalẹ̀ náà ni láti wò níbi tèèyàn wọ́n sì gbé wọn kalẹ̀ ìjọba táǹpẹ̀ ní ìjọba èkó àwọn aláṣẹ ìlú ti èkó òun ni ọ̀gá wọn pátápátá babájídé sanwóolu gómìnà àwọn ló yan àwọn èèyàn yìí pé nda ìwọ yìí bá wa ṣe wọ́n dẹ̀ pé bíi mẹ́sàn-án kó tó di pé ọ̀kan nu wọn lọ ó wá ku mẹ́jọ wọ́n á dẹ̀ jókòó kì í ṣe wọ́n kàn jókòó wọ́n fẹ̀yìn tì wọ́n ní pé àwọn tí wọ́n bá ní nǹkan ṣe nípa tó ló ṣẹlẹ̀ ẹ̀wà o ológun wá bó tilẹ̀ yẹ pé àwọn ológun sá lọ nígbà tó yá wọ́n fẹ̀yìn rìn lọ ọlọ́pàá wá ìjọba èkó gangan wọ́n rán ọ̀gá àgbà aṣojú kan wá ìyẹn hakeem muriokunola tó jẹ́ pé head of civil service ló wá láti ṣe aṣojú gómìnà wọ́n wá àwọn tó ń wà lákòóso ibi tíṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tó ń pè ní bòde Lekki toll gate ọ̀mọ̀mùwàsì general manager wọn ọ̀gá àgbà pátápátá ó wá àwọn náà jẹ́rìí wọ́n jẹ́ pé àwọn tó ní ìmọ̀ bá a ṣe ń fi ojú sáyẹ́ǹsì ta fi máa ń fi tọpinpin nǹkan tó ń pè ní forensic expert wọ́n wá àwọn méjì ni lagos ìpínlẹ̀ èkó gangan ìjọba ìpínlẹ̀ èkó ó gbé èèyàn wá tún wá lọ́tọ̀ àwọn ìgbìmọ̀ gangan wọ́n gba àwọn irú onímọ̀ bẹ́ẹ̀ wọ́n náà gbogbo àwọn kíni wọn àbẹ̀dẹ́ àwọn tó máa ń yẹ òkú wò láti fi mọ kí ló ṣẹlẹ̀ sókùú tánpẹ̀ pathologist ọ̀gá àgbà pátápátá professor ọbáfunwá wọn wá
awon omo soro soke ti antia awon omo wa awon omo lalubarika awon omo ti a da fun laye ti a tun da fun lorun tun wo se jeun soke awon omo na wa awon na tun ro ti won ya ri pe mo tin ka to bi befa meje awon to wa bayi be ise igbimo o si fe gbagbe osu metala odun kan sape ngba won wo ton wo si si se pe ngba tan so wi pe e wa rojo yin o to ba fe o tun mu awon to mo nle oke te tan mo nle oya bi ru mi e mu won dani o awon to te oja pere gan te ni epo gba ipinle eko oja pere gba ni won awon agbon tajiji lawyer ki la wa mo awon lawyer san tan pe ni senior advocate of Nigeria meji meji gbangba o ni won gba tan de ko awon omo ogun ti olofin dani lati wa se ise ti won awon ologun na ko to di pe won sa lo tori won sa lo ni won fe se fe ni won fe se awon na won fe awon ti fe ko bi oja pere sanu won fe to bi meta ko to di kon fe se fe àtàwọn àti àwọn ṣáàlù tọkọ wá tọkọ wá ẹwẹ bàbá jona ń bèrè ẹrùngbọn ńgbà tó lógún lọ ṣé lọ́yà tó ń ṣe agbẹjọ́rò fún ṣé ò dúró ni wọ́n fi ìwé pè wọ́n ìwé òfin ìwé àṣẹ tó pé tán bá fi fún ẹ báyìí tó o bá wá ìgbìmọ̀ ẹ ní agbára láti gbé ẹ wá wọ́n sì kọ́ wọn ò wá wọ́n lé ó jẹ́ kan lọ ó jẹ́ méjì ó tó ẹ̀mẹta ẹ̀mẹrin tí mo wà ń bẹ̀ wọ́n láwọn ò wá sẹ́ gbogbo ọjọ́ tá à ń fẹ́ rò làwọn ti rò yẹn ìgbìmọ̀ tó yẹ pé ọ̀gá wọn ìyá wa ìyá lálùbáríkà ọjà wọn adalẹ̀ ẹ̀dọ́ rí ìsìnkú ọ̀bí adájọ́ àwọn ni wọ́n ti fẹ̀yìntì àwọn náà jẹ́ alága wọ́n sì ń sọ wípé ẹ wá ẹni tí ò bá wá yóò fara mọ́ ibi tí ẹjọ́ bá ṣe àwọn yóò bá dẹ̀ ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ wọ́n ní òsì ńlé olẹ́rìn ẹ̀dẹ̀ kan ṣó fẹ́ lé ni tó fẹ́ lé ní ìlú tá a gbé kọ́ apá yorùbá sọ pé wọ́n ń bá wa lù wọ́n ń jí lù tó gbé pápá tó ó ṣojú ẹ o wọ́n tún ń gbẹ ẹ lù wọ́n tún ń jí lù wọ́n á lùlù ẹ wọ́n á sá lọ kó wá tó wá sọ ìlú tó gbé kọ́gi ó gbé ìlú kọ́gi ó ní wọ́n gbé lọ ní tó ṣẹlẹ̀ ó nìyẹn so ìgbà tí wọ́n ti wá ṣe iṣẹ́ ìfún odidi ọdún kan dàtí kì í tà ń sọ ni pé kì í ṣe pé ẹ kàn wá rojọ́ lásán gbogbo wa náà la tún kó àwọn tó mọ̀ ń kọ òfin wá àwa náà ní àwọn náà ní gbogbo èèyàn ló ní nígbà wa ṣe gbogbo ẹ̀ta àwọn tẹ̀sí ń sọ yìí náà bí ìbàjẹ́ ṣe pé wọn náà fẹ́ jẹ́ lọ́ọ̀yà nínú àwọn bíi mẹ́jọ tó wà ń bẹ̀ dig lakanu ọ̀gá ọlọ́pàá àgbà lọ́ọ̀yà ni wọ́n rìn kíláṣọ ọlọ́pàá lásán ẹ̀bùn adégoríwà ọjà pẹ̀rin lọ́ọ̀yà ni màmá gangan fúnra wọn kéèyàn Odùsànyà director of ni wọn ní ministry of justice bẹ́ẹ̀ bí àwọn bíi sega link sega ìmọ̀rúkọ sega ànínà ìpẹ́ sega link ní ìná jíjẹ bóyá yẹn ni èyí ṣe lọ́ọ̀yà obìnrin tó wà bẹ́ẹ̀ náà patience lọ́ọ̀yà ni wọn kó yè jọ lọ́ọ̀yà ni wọn àmájẹ kó dùn mí nìkan ọmọ ekele tó jẹ́ aṣojú àwọn ọ̀dọ́ ó ní kò tí ì di lọ́ọ̀yà mo sì rọ́pò náà ń ka òfin àwọn ìwà ṣiṣẹ́ fún ọdún kan wọ́n dẹ̀ wá gbé àbọ̀ṣẹ́ wọn jáde ẹ̀yin kan wá ń bẹnu àtẹ́ lù ú ẹ̀ wá ń wá wàwí ẹ̀ wá ń wọ́n wọ́n ní ẹni tí wọ́n bá bẹ́ lórí tó ń jẹnu wúyẹ́ kí ló kù tí ó ṣe ṣé bẹ́ẹ̀ wà ń bẹ̀ ṣé ṣiṣẹ́ yìí ni wọ́n ti ṣe ni ṣé ọlọ́pàá wọ́n gbé àwọn lọ́ọ̀yà náà wá àwọn lọ́ọ̀yà tí wọ́n tẹ̀ tó wá jẹ́ ọlọ́pàá kì wọ́n mọ̀ pa gbogbo ohun tó ń lọ ṣe rí ètò yẹ kó jẹ gangan ni wípé ọ̀rọ̀ kì í ṣe ọ̀rọ̀ ẹni ká máa mọ̀ dá bí yorùbá ṣe máa ń sọ ọ̀rọ̀ kò ní jẹ́ ọ̀rọ̀ ẹni ká máa mọ̀ dá ṣùgbọ́n ibi tí yorùbá ti ní tìjú tí ìwà kílẹ̀ ṣe kílẹ̀ lè ṣe àṣegbé ni ayé ọlọ́ba à ń fẹ́ lá ló máa di wípé èèyàn á rí ìka báyìí kó doro pé funfun nìyí o a wà ní pupa ni. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ mu lórí ọ̀rọ̀ eléyìí tí Alhaji Lai Mohammed tún sọ lẹ́nu lọ́lọ́ ẹ̀ wípé àbọ̀ ìwádìí eléyìí tí ìgbìmọ̀ ìgbé kalẹ̀. Ojú wo lẹ́yìn fi wo ọ̀rọ̀ léyìí tó tẹnu Alhaji Lai Mohammed jáde? Tó bá yẹ pé lóòótọ́ ni
Olayiwola Mahmudu Lai Mohammed lawyer lawon na o awon iwe iroyin ti gbe pelu to wa pe lo to ni won so yen e ta n so ni awon iwa tani omu mi awon itukutu itukutu seri Yoruba ma n soro ma ni agba okogbon won ni o pade agba lona o lo ba fo o mo boya agbo lo gbe jebi to de seri ta ba pe yan ni agba oju sunu ko lo ma fi wo nkan agbe si yara soro Yoruba so pe iran lomode ma n wo iran omode lo ma n wo lo ma n wo iran agba lo ma n ronu agba lo ma n wo ye oye lagba ma n wo omode lo ma wo ran e mo si ni eni ti won wo ki wo ran iru oro ti won ni alagba yin so a je pe ti won wo to wo ran e wo nti Femi Adesina koko so iyen to se asoju oro royin fun ase fun ijoba o ni n ta won ro ni pe e je ka wo ibi ton ma ba sa won ipinle ngba ba se ti won tan ta ba re tan ba ti bayi lo na lo awa mo ta wa ma se ijoba Eko nibi ijesan o ni won ti da igbimo alabe se kelele lati wa gbe ta n pe ni iwe funfun white paper jade won e jade o ti alagba Lai Lai kele Mohammed o ti be si so eleyi se ni ami e ma gbo o Femi Adesina so pe ipinle da duro ti ipinle ba da duro lo to da to je pe won wa independent so pe won da duro lo to o ba se so ta de buyi ku won mo ro pe toro ti Femi Adesina yen o fe ta lodo temi juro n ti won ni agbalagba yen so minister so minister ni si se minister n to so ni si ni pe se awon minister to so se o ni Lagos state abi se o ni abi o ni gomina agbejoro le agbejoro ha mo gba ro agbejoro la won na se awon ni gomina Eko ni aba won ni alase Eko Femi Adesina so pe awon Eko awon ijoba ipinle awon na lase ti won awon lo de da awon igbimo isile Eko e soro Lai ti ntu bo se ma ntu won ti nso ti won won a ni gba ni ko se to nje masaka ke bawo ni gberu ni o se wa di eleru eje ka tu wo pelu bi nkan ti se ri lasiko to ti je wi pe pupo nu awon ti won kopa ninu igbimo abi ton jeri abi ton je bi agbejoro lori igbimo ti #EndSars eleyi ti ijoba gbe kale fun apere eni to je san ebolu adeburuwa awon na fi won ke gba jade sita wi pe o fe se bi wi pe emi awon ode o ale pelu bi won ti se n gba awon idumo oru mawuru lorisirisi eleyi ti won si so wi pe o da pe lati odo awon ti won wa lati odo awon ijoba o na ni idumo oru mawuru ti n wa wipe ti ohun ko n ba ile sele sawon won ni won ti daruko awon kan pe awon bayi ohun na ni ke se kini ke so mo lorun nje a le so wipe idajo to ye koro se o le sele ni orilede Nigeria eyan akoko ati wipe leyin gbogbo abo iwadi yi se nkan to le senu re ti yo mu na won mo orilede Nigeria dun papa julo awon ti won fara kasa iwa ibaje eyi to sele lata odo awon olopa si odo won abi awon ologun nigba Lekki Tollgate massacre ni abi EndSars protest gbogbo e se a le so wi pe idajo to le koru o le wa e seun ni Nigeria ta wa teyan ba wo pe won se mo se ibu ni Nigeria eyan so pe ko le si otito ko le si ngbe le ti fe won ti fe sotito ngba ti je wi pe iyan je ka te awon eyan mole o ni ati mo ijoba fun ijoba ta ni tan pe ni ijoba to nse won nse ilu fun ara won ni won nse fun ebi won ki se Muhammad Buhari nikan o wọ́n ni ká tó dáyé ká tó bí bàbá wa ó ní wa bàjẹ́ ti wa so pé ní
ile alawo dudu paapa julo Nigeria yi ka ma teri awon eyan ba ka ma roko si odo ijoba nikan ki sori lo ti bere ngba ti won si ma gbe awon eni de ipo ni odun bi befa seyin iyi pada tan pe ni change o ni won fi ni won gbe won wa iyi pada yen to je ka awon eyan keyin si are igba yen Jonathan yen pa awon oni yi pada ni tun o se daada lakotun iruwa na gbagbo ngba na sugbon ko jodun meji leyin tan wole o lo ti wa fi mo pe eni meji padanu iro o ni ijoba yi ede to ba n kuro fun e ti wo ba mo ede to n paro o sa ye ki o mo iyipada iyipada nkan pada iyipada ya boya abere to ni ta ba so o ye ka be pe iyipada fun rere a ta n bere iyipada yi nkan iyipada o yipada bo si se fun rere so ta ba wo bo se wa rin yen lafi so pe ki won ma doju eru na ni won ma danbaru e na sugbon a gbodo baraje a si gbodo juwole nitori wi pe ngba ti won gbe igbimo ina jade na ti a so pe niso nibe ta so fa won pe niso nibe a tele yin debe opolopo awon eyan wa awon afenifere wa won ba so labele pe o je mo fi asiko yusufu ke se nkan rere kan le jade lati Bethlehem wa ni wi pe won gbe panel le ba ifa yi ifa yi ifa eleyi o le so rere o e kan lo so yibo e kan le se gbe na ni won ti mo ibi ti won o da si won de yoruba so wi pe eni be o leyan ni gbimo ba o lo se ni jebi awa kan so wi pe e sa jade be mo ni mo mo ku obi adajo towotowo mo daruko yin ya oruko na fi n po ba alade pe mo mo awa n le oya niwaju won nigba to n ja dajo oruke o si baje oru agbo kini kan nipa e o mo ofin niwon ba teyan mo ofin de pe pelu awon ti mo tun ri nbe olosida fun wa sesegbe bee naa la mo we to pe akan nigba pe edan wo ẹdán wo tó ní tó bá sí nbẹ ní tí wọn máa sọ ni pé ṣe bẹ́ẹ̀ ilẹ̀ boycott wọn fún yín láàyè láti wá rojọ́ tẹnu ti yín ṣe bẹ́ẹ̀ yín lẹ̀ wá kọ́rọ̀ wá dẹ̀ má dàbí ọ̀rọ̀ obìnrin tó ń bínú sọkọ̀ ẹ̀ pé ó ń yàlè ó wá fi lélẹ̀ tó bá ti fi lélẹ̀ ó ti fìyà jẹ àwọn ọmọ ó ti fìyà jẹrẹ ẹni ẹ ṣùgbọ́n tó bá jókòó tẹrù ẹ tẹjọ́ ń forí rọ torí bá pẹ́ nílẹ̀ àdìrẹ ọlọ́run ló bá wa ṣe ọlọ́run ló bá wa ṣe alẹ́ àfihàn yẹn ká yin àwọn ìgbìmọ̀ wọn rí òtítọ́ ọ̀rọ̀ nílẹ̀ wọn dẹ̀ sọ kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ ìgbìmọ̀ náà wọn rí òtítọ́ ọ̀rọ̀ nílẹ̀ tí wọn máa ń sọ ṣùgbọ́n tí òkú wọ̀bí wọn rí òtítọ́ ọ̀rọ̀ nílẹ̀ wọn sọ nígbà tí irú àwọn bàbá aláyí àbí ọ̀nkú láyé ni ìmọ̀ bí ọjọ́ orí wọn ṣe tó ṣùgbọ́n mọ̀ pé òun sádàgbà tó ààrẹ muhammadu buhari so bí ọ̀nkú náà jẹ́ sí mi ṣé sọ́rọ̀ àwọn ẹ̀gbọ́n yẹn bá lè sọ wípé ìran nípa làwọn ṣe mọ̀ ṣé àwọn jókòó ni àbí nígbà tí wọ́n ń ṣe ètò lọ ìgbìmọ̀ ṣé bí ìjọba òun ló ni sójà gangan ni ẹ̀sùn pọ̀ ló lórí ẹ̀ kí ló tó fi bá àwọn ológun nígbà yẹn pé jẹ́bàǹgbò lóòótọ́ lóòótọ́ lọ́wọ́ yín mọ́ wọ́n ní kẹ́ ẹ wáá rojọ́ ẹnìkan tẹ́ ẹ gbé síbẹ̀ ẹni tó wáá rojọ́ brigadier ibrahim taiwo kò lè mú ẹ̀rí ó ṣojú mi torí wọn ò sí ń bẹ̀ lálẹ́ ọjọ́ yẹn ó gbóyìnbó ó ṣe raburabu ṣùgbọ́n ṣe mọ̀ àtàkọ ò lè ran ikọ́ náà kò lè ran akọ́ kò sí ń bẹ̀ wọ́n sì ní àwọn tó ṣojú wọn kẹ́ ẹ wá ẹ wá ni wọn purọ ọmọ yín àwọn apá kejì wọn àwọn sójà àwọn ọlọpàá àwọn náà wọn gbé òjé marina kan kalẹ níwájú ìgbìmọ wọn sọ wípé láti ọjọ kẹrìnlá oṣù kẹwàá 2020 làwọn ò ti wá síbẹ yẹn mọ wọn ní gbogbo tó wá ṣe ní ọjọ 20 àwọn ọlọpàá ní àwọn ò mọ àwọn ò síbẹ tó àwọn náà ṣe fẹ gbà yẹn gbọ so tí olórí pé ṣé a lè rí òtítọ ní ibẹ̀ ètèmi fẹ́ sọ ni pé ṣe rí wọ́n ti gbódó mi o wọ́n gbódó mi n tó fi gbódó mi ẹyin sọ̀tàn fún yín ní ti yorùbá ẹ lọ́tí wọ́n ní láyé àtijọ́ aláàfin kan wà wọ́n ń pè ní ṣàǹgó
sago erunba nitori enikan to njo ngbe ilu tan pe ni gbonka jago jago ni gbonka o nwa ona lati fi yanju gbonka ona nda oya ni lo seje mo ran adagbara kan wa nbe to je pe ko gbo ti kabiyesi won lo baja ko si segun e ngba ti se be gbonka wa le ologun re gbeji ni timi na ise omo ki se ran riro to ba ta ofa yo dinan ni lare eyan ngba si se tan ton ja lohun tan gbanka o lagbare olofa de olofa na sun lo ni won si gbe olofa ni won di won de gbe ade oyo kabiyesi o eyin le ni ka lo ja o alagbara ohun mo bori o ndi o ah ko temi lorun iro ni ko soju mi mi o si nbe e tun ja yen ja ni e sa e mo ja se be baba afon ni ka tun ja nla o ti wa ye mi wa o ti ye mi wa yi won wa tun tun ja yen ja sabi ologun se so ni lo ni sun gbongbon ka tun o tun se bo se mo nse timi na tun ta tun ta iro ofu ti fete o sa tun so lo ka kan wa di lote yi ngba ka wa mu da o be ori e nla sango kabiyesi o tan o mi o fe se e boro se ri niyan ta ko won ti gba pe nda ka ma kuro ka ma se ki bo se ri mi ka ba isele to ba ti le gba pe mi ka ba ilu afararo ṣùgbọ́n wí pé kò sí ẹni tí ó mú mi ẹni tí ó mú yín wà gbogbo alájọ ní ìlú ọdún 2023 àwọn kan ti ṣèlú ṣáájú ọdún ìgbà kan pé bá ń sọ abacha pé kó tó dà abacha gan babangida ló mì tìtìtìtì gbà tó yóò lọ abacha mì tìtìtìtì nígbà tó yá ó tún kọ báṣánṣọ kan ó tún mì tìtìtìtì kọ́ lọ́hún kó mọ ṣàánú ẹgbẹ́ òun fẹ́ gbàdúrà fẹ́ ni ẹ musa shehu àwọn tó sọ pé yorùbá ò fẹ́ ran haúsá irọ́ ni a ti rí haúsá kan tẹ́lẹ̀ murità lai mohammed kò tiẹ̀ sẹ́ni tó rán tipa haúsá ni àbí fúlàní ni èèyàn nu olórí nu shehu yahu sí umaru musa ní àdúà ọdún méjì tí wọ́n ń lò kí lóòótọ́ tá a bá ń gbàdúrà fún òkú ó sì lè wúlò fún òkú èmi náà tún gbàdúrà fún wọn gẹ́gẹ́ bí olórí wọ́n fi dada bọ̀ wọ́n lọ náà ni jonathan ìyá ọkọ ìyàwó patience ni òun náà lọ di kó tó wá di ẹni yìí bàbá buhari ìjọ mélòó ni kó arúgbó ìjọba wọn ti darúgbó ìjọba wọn máa lọ.